gbogbo ọmọ Èkìtì tí ń bẹ níkàlẹ̀ mo ní ẹ dìde kẹ́ wá fowó yẹ mi sí torí pé ojú rere là á fi wowó ojú rere là á fi wòjì gbàlẹ̀kẹ̀. Láì gbogbo ọmọ Èkìtì tí ń bẹ nídòó kó mo ní mo fẹ́ bá yín délé bàbá tó bí yín lọ́mọ. Ìmọ̀mọ̀lẹ́ adọ́ra àmúkàrà sábẹ́ òjẹ́ ìkàrà ṣe jì sínú àgbàgbà tèmi ṣùgbọ́kọ̀ nílé àwọn bàbá tẹ̀yìn. Koríko ló lálẹ́ wù lójúde ọmọ olómìíràn àgbàtà gàǹgà ló lálẹ́ wù lójúde àwọn bàbá yín. Ni wọ́n fi ń pè yín lọ́mọ olókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ ìwé òtù ọmọ aròrò òjò ọrùjọ kewì bá ti ní òtù ìlà òtù ìlà ṣùgbọ́n tuju akẹrìrì lọ́wọ́ àwọn. Ọmọ ọ̀bẹ ní mẹ́ta mú mara wọn ní ọkọ̀ ọ̀nù kàírà òun dà ọmọ ń bẹ́ta rọ́rọ́rọ́. Ọmọ káwó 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 ọmọ wúyì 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 ọmọ olè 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 ọ̀ìnkẹ́ mú kọ́ ó mú méjì ó mú sẹ́yìn mú kẹta ó tún mójú yóò kẹrin ìyẹlẹ karùn yìí òun ọ̀rọ̀ kan ẹbí nílé àwọn ọba ẹ̀yìn ni adó ìyẹn ló ní kọ́bẹ̀ òsì ní ló bọ̀ ọ́n kọ́bẹ̀ òsì ní ló nu àkókò àgé rárá ẹbí nílé àwọn ọba ẹ̀yìn ni olè jíjà kọ́lé yìí ó mi bá rẹwà obìnrin tí bá ń bẹ nílé ẹni ládó mú tí wọ́n fi ń ṣaya.